ọmọ Ògùn parapọ̀. Ní báyìí, àwọn bọ̀ sí gbàgede oríkì Ẹ̀gbá àti oríkì Ìjẹ̀bú. Ẹ̀wẹ̀ sọ, ẹ̀kú òní o, Ìjẹ̀bú ara rẹ̀. Ayé ayẹ̀wẹ̀, gbogbo ìgbòho lè lẹ́yà. Olúmọ̀ọ́nì òkú bọ̀ wá. Olúmọ̀ọ́nì o, àwa yóò rà. Olúmọ̀ọ́nì o, àwa yóò rà. Èdè òyìnbó ṣe bọ́ọ̀mù náà. Orúkọ tèmi ni Àbẹ̀kẹ́ Balógun. Mo wá láti wá kí oríkì Ìjẹ̀bú. Àwọn ènìyàn wo ló sọ pé Ìjẹ̀bú ò lóríkì? Nǹkan pátá ni wọ́n pa. Àwa Ìjẹ̀bú o, àwa Ìjẹ̀bú. Mo mọ oríkì bàbá àtàwọn ẹni tó bá wù Ìjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní. Mo ní tó bá wù Ìjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní. Mo ní tó bá wù Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó fi ṣọdún alágẹmọ ní àwùjọ ọmọ alágẹmọ òkùnkùn mọ̀gà. Èyí tó lọ rè kọ́lé adé jìgìrìjìgìrì. Àwọn ọmọlúàbí, ọmọ Yorùbá, ọmọ báńkà, ọmọ alárẹ̀, olówó sílẹ̀ ṣáàlà wa ni mo fi ní kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọmọdé Ìjẹ̀bú owó ni, ọ̀tún Ìjẹ̀bú owó ni, òsì Ìjẹ̀bú owó ni, ìdúró Ìjẹ̀bú owó ni, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, gbogbo ará Ìjẹ̀bú owó ni ṣe. Àwọn ọlọ́mọ arígbá lábúrò, ọmọ afọwọ́ bí ẹni fọ́ ìkọ́, ọ̀pọ̀ Ìjẹ̀bú á fìdí pẹ̀tẹ̀ mọ́lẹ̀. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, wọ́n ta méjì, wọ́n jẹ méjì sí fún ara wọn. Òrìṣà ni wọ́n fi méjì tó kù kọ́. Ọ̀pọ̀ aláfíjú Ìjẹ̀bú ní gbogbo ẹ̀dá bẹ́ẹ̀ Ẹ̀kú òní o, Ìjẹ̀bú ara rẹ̀. ayé ayẹ̀wẹ̀, gbogbo Gbogbo lè lẹ́yà. Olúmọ̀ọ́nì òkú bọ̀ wá. Olúmọ̀ọ́nì o. àwa yìí rẹ̀, Olúmọ̀ọ́nì o. àwa yìí rẹ̀. Èdè òyìnbó. Ìjẹ̀bú òun náà dáadáa. Èdè òyìnbó. Ìjẹ̀bú òun náà dáadáa.